tó bá jẹ́ pé ìwà wọ̀nbílíkì wọ̀bìà ó nígbe kan tí máa ké ni. a jẹ́ pé igbe ọ̀hún gan ni ìbúgbàmù ìbọn Ọdẹ́jídé. lálẹ́ ọjọ́ kan bọ́dẹ́jídé ti gbébọn rẹ̀ tó nà án ságbọ̀nrín pé kóun ó dá Bájínátù bẹranko. àfi gbòà. èèmọ̀ irú kíre ìbọn fọ́mọ Ọdẹ́jídé lọ́wọ́ mọ̀ ni. ṣé láàárọ̀ kọ́ Ọdẹ́jídé ó tó lóko ọdẹ ló ṣalábàápàdé bàbá ọdẹ kan tó wá láti ìlú òde kejì tí bàbá òun gbápò ẹ̀tù ńlá kan lẹ̀ ló bá ní kí gbogbo àwọn ọdẹ ó máa bù lọ́fẹ̀ẹ́. ṣé ẹ rí gbà táwọn ọdẹ tó kù bù díẹ̀díẹ̀ ìwà wọ̀bìà lọ́dẹ́jídé fi fẹ̀tù fàmọ́ra tó bò ó ní bòkúbò. àwọn àgbààgbà tí ń wà nítòsí bá fọwọ́ tọ́ Ọdẹ́jídé pé rọra ṣe sùúrù àfi bí ẹni yín gbàdó sẹ́yìn gbá. gbogbo wọn lọ́dẹ́jídé kò pàkọ́ sí. èyí gan ló fa sábàbí tó fi kìbọn rẹ̀ ju bó ti yẹ lọ látàrí ẹ̀tù fà tó bò. nígbà tí òkú fowó rà tó fi wá di pé ìbọn bú mọ́ ọ lójú. àwọn àgbààgbà tí ń rí ibi tó ti ń japoró wọn wá ran létí òwe Yorùbá èyí tó wí pé ẹ̀tù fà ní fọ́bọn. It is the gunpowder freely taken that tears the gun apart. ǹlẹ́ o ìwọ tó ń wo fọ́nrán yìí. kì í ṣe gbogbo nǹkan ọ̀fẹ́ lèèyàn dẹ̀bìtì àyà kọ. ọ̀pọ̀ rẹ̀ á mọ́ lẹ́yìn. wọ́n ní kí wò ó mógún wá kó o wá gbogójì. wọ́n ní kó o fi ẹgbẹ̀rún mẹ́ta ránṣẹ́ kó o gbogójì ẹgbẹ̀rún. o sì fúnra. nọ́mbà àjòjì pè ọ́ láti ìlú òyìnbó. wọ́n ní wọ́n fẹ́ rò ránṣẹ́ sí ọ. wọ́n lówó tún bẹ́ẹ̀nu rẹ pẹ̀lú. ló bá ń bóyin kẹ́ jìbìtì ní gbẹ̀yìn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. àwọn ọ̀rẹ́ rẹ̀ pè ọ́ lọ sóde ṣùgbọ́n nítorí ipòfẹ́ ló bá dé ló bá múra rẹ̀ pa. ṣọ́ra fún nǹkan ọ̀fà ṣọ́ra fún nǹkan ọ̀fẹ́. bọ́dún tí wá ń parí lọ yìí ọ̀pọ̀ mọ̀ tún ti ń wá nǹkan ọ̀fẹ́ tó ṣeé ṣe kó pa wọ́n lára. ẹ bá ń pín fọ́nrán yìí kó lè dọ́dọ̀ ọ̀rú wọn.